ìyá mi lọ́mọ ìgbà. ìlọ́kọ̀ olúwẹ̀rẹ̀ ṣé ìwọ pàdé mi ìwọ ń nà mí nínú àní ìwọ́sẹ̀ kò nílẹ̀ tí máa gba ìwọ́sẹ̀ torí ó ṣe náà ní àwọn àdì ló máa dé fún adé tí máa lọ rẹ tìjú ọmọ onílẹ̀ onílẹ̀ àlẹ́ tí wọ́n máa dì àrò máa gbẹ́gìjẹ gbẹ́nàjẹ sọ́gídé ẹrú ọmọ àjọyọ̀ máa dẹrú lónìí àbàtà gbọ́dọ̀ mi gbẹ́rọ̀ mi ó máa sọ dọ̀dọ̀ bú òní náà mo máa pa ọ́ọ̀yì náà ló ní àkùnmọ́ máa pa òyì akúrò ìrìnlẹ̀ oṣù lójú rẹ̀ kọ́ kúkú jà ní kí oṣù bú tú ọkùnrin rẹ̀. Èégún tó rọ awẹ ní dédé pọ̀pọ̀rọ̀ awẹ ní tìlọ̀ àké sí wọn láyé ayé àwọn àgbẹ̀yẹ ọ̀rọ̀ àwọn ló ta pápọ́rù mi láti ọjọ́ kejì ọjọ́ táwọn ń pé wọ́n wéwé wọn ò yóò sùn lọ àwọn kan wéwé wọn ò yóò sùn lọ Ọ̀rúnmìlà ló di iṣẹ́ ẹbọ ṣíṣe èmi ló di ọ̀rọ̀ gidi sísá torí pé bí a ṣe bá wú àárín àwọn ẹkú kirikiri agbálẹ̀ àbẹ̀rẹ̀ gbogbo kan tí láwọn fúnfún àjọkú oṣó pàdé oṣù yẹ kọ́ ọ̀tọ̀ mi o kò yẹ kí èmi rẹ̀ ó yọ fi agagbaga nítorí pé mi tí erin méjì bá ti dà kókó mi ò tó kù wá. ìyánu bàbá yìí èmi fẹ́ jà ní. ìjà ká ọmọlé wọ́n pẹ́ kò ní yà Ọ̀rúnmìlà tí ìwọ máa ń tẹ̀lé lọ́kùn kúrò ní òkè kẹ̀tì bàbá ẹlẹ́sẹ̀ ọyẹ́ Ọ̀rúnmìlà ọmọ ẹni rẹ̀ ọmọ ẹni rẹ̀ ọmọ ẹni kẹsẹ̀ kàdé àgbẹ̀ mọ̀kú ẹlẹ́rẹ̀ mọ̀kú ọ̀tẹ́ èwú nílé adó ìrìn lọ́dí ọ̀wọ̀ òsàlẹ̀ nígbàtà. My flesh and my heart may fail.